pray for you. Àṣàkẹ́ àdáàdá tán lọ́pẹ́ mi sólódùmarè ọba elétò tí bá ní ṣètò ayé ẹni, ọba tó bá mi ṣètò ayé mi tó fi dáa. Mo rá bàbá ọpẹ́ níwájú rẹ fún aya rere tó yàn fún mi. Àṣẹ ìgbéyàwó lóyin ládùn, oyin mọ́mọ́ àdùn ni bàbá rẹ ní rẹjọ rìnrìn àjò fẹ́. Mo rìn títí kí n tó rí ọ̀kín ọlọ́jà ẹyẹ, ọ̀nà mi jìn kí n tó kónìní tó sunwọ̀n lágbo afàyàfà. Ọ̀fẹ́ kọ́ ni mo rìnà kó égbín, ọ̀nà mi jìn kí n tó bá rẹwà ẹranko pàdé níjù. Ẹ wò ṣẹ́ Olódùmarè tó fi ẹwà ṣọ̀ṣọ́ àwọn ẹranko wọ̀nyí. Bí wọ́n ti dára tó, n ò lè láéláé fi wọ́n wé olólùfẹ́ mi. Mo jìyà àfẹ́ títí, mo dààmú gidi kí n tó bá ààyò mi pàdé. Mo délùú òyìnbó bọ̀, mo bùkún bọ̀sà kí n tó mú Àṣàkẹ́ mi wálé. Ọpẹ́ lọ́wọ́ kádàrá tó gbé mi pàdé Abídèmí mi àtàtà. Àṣé òdodo ni pé orí tí ó gbé ni ní gbaláwo oré kò ní. Ayé ọkùnrin tí ó sunwọ̀n ní mú ń fàyà rere sọ́ọ̀dẹ̀. Ẹlẹ́dàá mo dúpẹ́, ọjọ́ lọ́jọ́ tí mo pàdé Olúwabánkẹ́ mi ọ̀wọ́n, Abídèmí mi àtàtà, Àṣàkẹ́ mi tòótọ́. Obìnrin dára ó dẹjọ́, Àṣàkẹ́ àbùrìn dágọ̀jọ́. Èyín mẹ́nugún, àbìtàn bí afárá oyin, àbìpéǹpéjú wu ní. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́, àbìtọrọ fanimọ́ra. Ìbàdí àrán mi Àṣàkẹ́, àdùmáàdán mi ọ̀wọ́n. Aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ, àdámọ̀ ẹwà rẹ ò tí ì pé láìsí ìwà rere. Orí bá ọ ṣe tó rágbọ̀n wà kẹwà sí. Aya mi onínúure, ẹni bá ọ gbé tí ò jèrè rẹ, ẹni bá ọ rìn tí ò ríre lọ́dọ̀ rẹ, ẹni súnmọ́ tí ò sàn fún. Ẹ sọ fúnrú wọn pé iṣẹ́ ọwọ́ wọn ni ò dá wọn láre. Àjẹ́ pé inú irú wọn ó dúdú ó ju ẹ̀yìn kanran lọ. Abídèmí mi àtàtà, òun fìfẹ́ bá mi gbé lọ́jọ́ gbogbo. Aya tá a fi tọrọ fọ́mọkùnrin ẹni. Ọmọ mi Ìṣọ̀lá, aya rere bí ìyá rẹ̀ l'Èdùmàrè ó yàn fún ọ. Olúwabánkẹ́ mi ọ̀wọ́n, ìwọ ló fìfẹ́ òótọ́ mi. Bówù yẹn ẹ gbọ́ kẹ́ ẹ gbà, bówù yẹn ẹ má ṣe gbà. Obìnrin tí wọ́n fi wáyà mi Àṣàkẹ́ ò sí, bẹ́ẹ̀ ni ò sì lè sí. Àṣàkẹ́ lẹ́wà, ó níwà, ó lẹ́kọ̀ọ́, ó ní tẹríba, ó nínúure. Sùúrù Àṣàkẹ́ ò lẹ́gbẹ́, ìfaradà rẹ̀ ò lóǹkà. Ó ń kẹ́mi gẹ̀mí bí ẹyinjú. Bí mo bá ń bẹ lóde tí mo rántí ilé, ọkàn mi á balẹ̀ pẹ̀sẹ̀ pé Aláṣàkẹ́ ń bẹ lọ́ọ̀dẹ̀ mi. Àṣàkẹ́ kúrò nínú aya tí múlé sú ní lọ. Ṣé ti ká gbọ́ oúnjẹ tó dáa fọ́kọ ni? Àbí ká fọ́kọ ní sùúrù àtìrètí ayọ̀ ni mo fẹ́ sọ. Ká kún ọkọ lọ́wọ́ láti gòkè. Ká jọ̀wọ́ ohun gbogbo tá a ní fọ́kọ láyé lọ́run. A kì í láya bí Àṣàkẹ́ lọ́ọ̀dẹ̀ ká tún garùn. Torí ohun gbogbo tá a kọ́ ń fẹ́ níbẹ̀ lọ́dọ̀ Àṣàkẹ́ mi. Bèrè bá dèrè olólùfẹ́, Àṣàkẹ́ ò kẹ̀rẹ́. Ẹ̀sọ̀ fẹ́ni fẹ́ lẹ́mìí gígùn tó fẹ́ níbàlẹ̀ ọkàn pé aya rere bí Àṣàkẹ́ ló nílò. Àṣàkẹ́ kì í gbọ́kọ lẹ́nu. Déédé ohun tọ́kọ bá ń fẹ́ ní wáyà mi Àṣàkẹ́. Mélòó ni mo fẹ́ rò lọ́rọ̀ aya mi Àṣàkẹ́? Dídára aya mi ò ṣeé ròyìn. Mélòó ló ń kà mí ó kà lẹ́yìn àdípèlé. Tinú ọ̀run tòde ọjọ́. Ẹgbẹ̀ndínlógún èrìgì ló forí mulẹ̀ láì yọ̀. Ẹ jẹ́ n sọ díẹ̀ kí n fètè mété kọ́rọ̀ òun tó dìjà lọ́ọ̀dẹ bùnmí. Káyà ó tó máa bọ́kọ rẹ̀ pé ṣe bọ́kùnrin ló ń ròyìn aya rẹ̀ yìí. Kọ́kọ́ náà ó tó fèsì pé
ṣé wàá tìrẹ náà dáa bíi tàṣàkẹ́ tọkọ ń ròyìn yìí kọ̀rọ̀ tó pèsè jẹ́ lọ́ọ̀dẹ bòmíì? kí ni mo rí tí mo fi kìròyìn rere aya mi bọ́nú? ọjọ́ 28 oṣù kẹwàá lọ́jọ́ rere lọ́dún gbogbo tá a bí aya mi Àṣàkẹ́. òǹkà ọdún èyí ṣàrà ọ̀tọ̀. Àṣàkẹ́ mi ti dáyé ọjọ́ pẹ́, ìyálàyà wọn ní í ṣe. mo bá ọ dúpẹ́ lílé lọ́dún àrà ọ̀tọ̀ yìí. Àkúrẹ́ nílé bàbá rẹ, ọmọ àrífàlò, agbọ́ṣẹ́ṣẹ́ fàyàlé, agbẹ́ǹkùlé modù tó wù lọ́ọ̀dẹ̀. Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ mógun ẹnu pani, ọmọ afòsìlò pẹ̀fọ̀n. òkú ewu ọdún, ayẹyẹ oríkádún èyí ò ní jópin. Àṣàkẹ́ ń ṣe láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lókè eèpè. torí pé ọdún ńlá lọ́dún èyí, ọdún lámì gan-an làbá pé àmì ire, ayọ̀, ìdùnnú dalẹ́dalẹ́, àgbéga, àrísìkí tó kún kẹ́kẹ́ àti ọ̀pọ̀ fàyàbalẹ̀. lọ́dúnlọ́dún ńlá àrórógbó, lọ́dúnlọ́dún ní tàwùsá, lọ́dúnlọ́dún lobì ń gàtẹ́, ọ̀dọ̀ọdún lè wùrà ń wà, ọ̀bẹ ní bẹ́ṣù, àwọn àtẹ́lẹsẹ̀ abẹ̀nà. Àṣàkẹ́ ò mọ bẹ, ò mọ wà pẹ̀lú àlàáfíà, ìfàyàbalẹ̀, ìdùnnú dalẹ́dalẹ́, ayọ̀ tó kún kẹ́kẹ́ tó ń ta ìkú tí í ṣe baálé ọ̀rọ̀. kò dìgbà tí n bá tó sọ pé mo nífẹ̀ẹ́ rẹ lórí ahọ́n, ó dá mi lójú pé lẹ́mìí rẹ ó gbà pé mo fẹ́ ọ tinútinú, tọkàntọkàn. ọjọ́ kì í kú, ìfẹ́ rẹ kò ní kú lọ́kàn mi. ilẹ̀ kì í ṣá, ìfẹ́ rẹ kò ní ṣá lóòkàn àyà mi. títí láé ni wọ́n sì máa fẹ́ ọ. ìgbín kì í ràjò kó filé rẹ̀ sílẹ̀. kinní kan ò ní yà wá láṣẹ Èdùmàrè. a ó jọ pẹ́ lórí dáadáa, a ò sì ní fìnira lògbà. Àkànbí ò ní kú, ìṣọ̀lá ò ní nù, láburú kan ò ní ṣàdùfẹ́, àìsàn ò ní gbàrí kẹ́dẹ̀, ikú ò ní pa onímọ̀-ẹ̀yẹ wa kankan. lọ́lá Olúwa ọba aláṣẹ, àmín, àṣẹ Èdùmàrè. òkú ewu ọjọ́ ìbí aya mi Àṣàkẹ́, ìgbà ọdún kò mọ̀ jọ́dún kan. àwọn ọmọ rẹ Ridwanu Láì àti Rizkọ ló ní kí n fèyí ṣèkíní àrà ọ̀tọ̀.